Eda pe bumi lo vânturi ala. E bumi lo vânturi ala. Eda pe bumi lo vânturi ala. E bine ni paiku. Ti e ba se kore to wa nta ti gan de mi tin ba ti e wa duro tin ba pe ju mi se atun ni re to le ju lo to ko gbo mi e je n gbarun mi ki n ma lo.